Orin Dáfídì kẹwàá. Èéṣe tí ìwọ fi dúró lé òkèèrè réré, Olúwa? Èéṣe tí ìwọ fi ara pamọ́ ní ìgbà ìpọ́njú? Nínú ìgbéraga lé ènìyàn búburú ń ṣe inúnibíni sí àwọn tálákà. Nínú àrékérekè tí wọ́n ń rò ní kí a ti mú wọn. Nítorí ènìyàn búburú ń ṣògo ìfẹ́ ọkàn rẹ̀, ó sì ń súre fún un lójú kòkòrò, ó sì ń kẹ́gàn Olúwa. Ènìyàn búburú nípa ìgbéraga ojú rẹ̀ kò fẹ́ ṣe àfẹ́rí Ọlọ́run. Ọlọ́run kò sí ní gbogbo ìrònú rẹ̀. Ọ̀nà rẹ̀ ń lọ síwájú nígbà gbogbo. Ìdájọ́ rẹ̀ jìnnà réré kúrò lé ojú rẹ̀. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ lé ó ń fẹ̀ sí. Ó ti wí lé ọkàn rẹ̀ pé, a kì yóò ṣí mi ní ipò. Láti ìrandíran, èmi kì yóò sí nínú ìpọ́njú. Ẹnu rẹ̀ kún fún ègún, àti fún ẹ̀tàn, àti fún ìtànjẹ. Ìwà ìkà àti ìwà asán ń bẹ lábẹ́ ahọ́n rẹ̀. Ó jókòó ní bùba, ní ìletò wọn nì. Ní ibi ìkọ̀kọ̀ wọn nì lé ó ń pa àwọn aláìṣẹ̀. Ojú rẹ̀ ń ṣọ́ àwọn tálákà ní kọ̀kọ̀. Ó lùmọ̀ ní ibi ìkọ̀kọ̀, bíi kìnìún nínú pántírì. Ó lùmọ̀ láti mú tálákà, á sì mú tálákà nígbà tí ó bá fà á sínú àwọn rẹ̀. Ó rẹ ara rẹ̀ sílẹ̀, kí tálákà kí ó lè bọ́ sí ọwọ́ agbára rẹ̀. Ó ti wí lé ọkàn rẹ̀ pé, Ọlọ́run ti gbàgbé. Ó pa ojú rẹ̀ mọ́, òun kì yóò rí i láéláé. Dìde, Olúwa, Ọlọ́run, gbé ọwọ́ rẹ sókè. Má ṣe gbàgbé olùpọ́njú. Èéṣe tí ènìyàn búburú fi ń gan Ọlọ́run? Ó wí lé ọkàn rẹ̀ pé, ìwọ kì yóò béèrè. Ìwọ ti rí i, nítorí ìwọ ń wo ìwà ìkà àti ìwọ̀sí. Láti fi ọ̀ràn náà lé ọwọ́ rẹ. Tálákà fi ara rẹ̀ lé ọ lọ́wọ́. Ìwọ lé olùrànlọ́wọ́ aláìní baba. Àti ti ọkùnrin ibi nì. Ìwọ wá ìwà búburú rẹ̀ rí, títí ìwọ kì yóò fi rí i mọ́. Olúwa lé ọba láé àti láéláé. Àwọn kèfèrí run kúrò ní ilẹ̀ rẹ̀. Olúwa, ìwọ ti gbọ́ ìfẹ́ onírẹ̀lẹ̀. Ìwọ ó mú ọkàn wọn dúró. Ìwọ ó dẹ etí rẹ sí láti ṣe ìdájọ́ aláìní baba àti ẹni ìnilára, kí ọkùnrin ayé kí ó má ṣe dáyà foni mọ́.